Orí òkè Mògún la wà yìí, níbi tí wọ́n ti máa ń bọ Ògún fún gbogbo ìlú, wọ́n ti máa ń bọ Ògún fún ìlú, níbi tí a bá ti ṣe ọdún ọlọ́jọ́. Ibi ni bàbá wa Ọ̀nìrìṣà olórí aládé gbogbo ìgbìmọ̀ bí àti àfẹ́ òsùnmọ́lẹ̀ súnmọ́ ẹni ìgbìmọ̀ lóṣù fún wọn láta ọba Babátúndé ẹni ìtọ́jú Wùsì. Ibi ni bàbá wa àti bàbá wa Òṣùgbó àdìmúlọ̀ Ifẹ̀ tí wọ́n máa ń gbé adé arè wá bẹ́ẹ̀ kan lọ́dún. Ibi náà kò ní òkè Mògún, orí òkè Mògún la wà. Ibi ni Ògún ìṣẹ̀ǹbáyé wà. Ibi ni so àwọn èèyàn tẹ́rí tán wọlé yẹn wọ́n wá fi orí balẹ̀, wọ́n wá ń ṣàdúrà nídìí Ògún ni. Ògún ló máa ń lànà ọlà, ló ń lànà Ifá. Orí òkè Mògún la wà yìí, so ó jẹ́ bí ó sì jẹ́.